ní àkókò tí a wà yìí pé ṣé àlàáfíà lẹ wà ẹ kú ìyálẹ̀ta káàkiri ìpínlẹ̀ Èkìtì àti agbègbè ẹ̀ ẹ káàbọ̀ sórí ètò NDLEA Water Half Hour lórí iléeṣẹ́ Midas Radio 90.5 FM Àdó Èkìtì ṣé àlàáfíà lẹ wà àsìkò bí ojú ọjọ́ ṣe rí lọ́jọ́ tòní a tún ti dé sórí ètò tí a ti ń ta àwọn aráàlú lólobó nípa bí nǹkan ṣe ń rí nípa lílò àti títà àti rírà àbí lílo ọ̀nà lọ́nà àìtọ́ tẹ́ wípé àwọn àjọ NDLEA Ekiti State Command tẹ́ wípé wọ́n ń gbógun tì ní gbogbo ìgbà orúkọ tèmi ni Olúwaṣẹ́gun Adélékè àwọn àlejò wa àtijọ́ wà lọ́jọ́ tòní bọ̀dẹ̀ kí yín káàbọ̀ bóyá ẹ̀yin náà ti gbọ́ lágbègbè yín wípé NDLEA Ekiti State Command oríṣiríṣi nǹkan ló ṣẹlẹ̀ lọ́sẹ̀ tí ó kọjá ṣùgbọ́n ibi tá a dẹnu ètò láàárọ̀ yìí kọ̀ọ̀kọ́ nìyẹn ṣùgbọ́n ẹ máa gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ torí pé àwọn àjọ NDLEA Ekiti State Command wọ́n ń ṣiṣẹ́ ribiribi ní ìpínlẹ̀ Èkìtì a sì ń dúpẹ́ lọ́wọ́ wọn a dúpẹ́ lọ́wọ́ ìjọba ìpínlẹ̀ Èkìtì pẹ̀lú nítorí pé wọ́n fún wọn ní àǹfààní láti ṣiṣẹ́ wọn bí iṣẹ́ ní ìpínlẹ̀ Èkìtì àti gbogbo àwọn tó yẹ pé wọ́n ń ṣojú gbà wọn. lọ́jọ́ tòní a ó máa sọ̀rọ̀ nípa ipa tó yẹ wípé àwọn olórí iléèwé àti àwọn òbí tí wọ́n lè kó láti dẹ́kun lílo oògùn olóró láàárín àwọn ọmọ wẹ́wẹ́ ìyẹn àwọn ọmọléèwé ọ̀sẹ̀ tó ń bọ̀ ni wọ́n máa wọlé padà sí iléèwé àwọn kan tiẹ̀ ti wọlé lọ́sẹ̀ tó kọjá yìí láwọn ìpínlẹ̀ kankan àwọn iléèwé kankan ti wọlé ṣùgbọ́n kí la ṣe láti rí i pé a lè dẹ́kun àbí a lè ṣe ohun tí a ń pè ní catch them young fún àwọn ọmọdé àwọn ọmọ kéékèèké àti àwọn ọmọ wẹ́wẹ́ láti ọmọ ọdún bíi mẹ́jọ ti di ọmọ ọdún bíi mẹ́rìndínlógún tó tẹ̀síwájú díẹ̀ sí i tá à ń pè ní children and adolescents láàárọ̀ yìí lórí ètò ipa wo ló yẹ pé àwọn òbí lè kó ipa wo ni àwọn agbègbè lè kó ipa wo ni àwọn olórí iléèwé àwọn school heads àwọn head teachers àwọn school principals àwọn school teachers ipa wo náà lè kó láti rí i pé a dẹ́kun lílò oògùn olóró àbí àwọn nǹkan tó yẹ pé ó lè jẹ́ kí àwọn ọmọdé máa bẹ̀rẹ̀ sí ní lo oògùn olóró láàrin iléèwé àlejò wa ti wà ní ìkàlẹ̀ láàárọ̀ tòní ẹ lè kọjá lọ sójú òpó Facebook wa lórí Midas Radio 90.5 yẹn Midas Radio 905 lórí Facebook láti máa wò wá kétékété àwọn àlejò wa wọ́n ti jókòó láàárọ̀ yìí sọ wípé àjọ máa bára wa jomitoro ọ̀rọ̀ lórí ètò ẹ jẹ́ kí n kí wọn káàbọ̀ sínú ilé agbára láàárọ̀ yìí ẹ bá wa kí àwọn aráalé ọ́físà Adéọlá láti NDLEA State Command àti ọ́físà Ìfẹ́olúwa Fábíyì tó ẹ káàbọ̀. ẹ ṣé olóòtú a kí àwọn ará ilé ará àti gbogbo bí tẹ́ ti ń gbọ́ wa nílé lóko lọ́nà nínú ọkọ̀ ní gbogbo bí tá a bá wà níbi iṣẹ́ wa a kí gbogbo yín pátápátá o. ẹ ṣeun gan ni ọ́físà Ìfẹ́. Thank you so much. Thanks for having me once again. It's nice to be back in the studio. It's nice to be back ẹ gbọ́dọ̀ sọ pé it's nice to be back mo sì ń kí yín wípé ẹ kú iṣẹ́ takuntakun lóòótọ́ àwọn aráàlú wọ́n fẹ́ mọ̀ pé kí ló ṣẹlẹ̀ gan lọ́sẹ̀ tó kọjá yìí torí pé ìròyìn gbé káàkiri wípé àjọ NDLEA State Command oníṣẹ́ tó yẹ pé wọ́n ṣe tó dẹ̀ lágbára tí wọ́n sì ní nǹkan tí à ń pè ní àṣeyọrí lórí àwọn ìgbésẹ̀ tí wọ́n gbé ṣùgbọ́n ẹ já mẹ́nu kúrò ńbẹ̀ yẹn náà fún àkókò tàwa torí kí wọ́n wí pé ó ní bí wọ́n ṣe ń ṣe nǹkan bọ́ndẹ̀ ṣe fẹ́ yẹ ká ṣe náà láṣẹ ṣe ìyẹn látòkè wá ṣùgbọ́n ẹ má jiyàn ẹ má dẹ̀ ní àníyàn nípa ohun tí a fẹ́ bá yín sọ láàárọ̀ yìí àti wípé bí a ṣe máa fi àwọn tó ń ṣẹlẹ̀ ní àjọ NDLEA State Command tí a máa fi tó yín létí lórí ètò nítorí pé ètò tí ó yẹ pé àjọ iléeṣẹ́ Káyọ̀dé Adọ́mọlẹ́kùn Foundation tí wọ́n kówó lé lórí lélẹ́yìí láti máa sọ bí nǹkan ṣe ń lọ àti nípa bí a ṣe lè gbógun ti lílò gbígbìn títà àti rírà oògùn olóró ní ìpínlẹ̀ Èkìtì tó ẹ já sọ̀rọ̀ nípa bí àwọn ọmọléèwé báwo ni a ṣe lè dẹ́kun lílò oògùn olóró láàrin àwọn ọmọléèwé ṣùgbọ́n láàárọ̀ yìí mo mọ̀ wípé ilé la ti kẹ́ṣọ̀ọ́ ròde ayé pé ilé náà láti kọ́kọ́ bẹ̀rẹ̀ báwo ló jẹ́ wípé àwọn ọmọléèwé gan ṣe bẹ̀rẹ̀ sí ní lo oògùn olóró lálákọ̀ọ́kọ́ ẹ já bẹ̀rẹ̀ ń bẹ̀ yẹn àbí ó jẹ́ nǹkan tẹ́ pé ẹ ti ṣàkíyèsí ní ìpínlẹ̀ Èkìtì pé àwọn ọmọléèwé náà ó yẹ ká ṣe ohun tó yẹ ká ṣe lọ́dọ̀ tiwọn. ẹ ṣé olóòtú gẹ́gẹ́ bí a ṣe fẹnubà ní ọ̀sẹ̀ tó kọjá various factors tó lè fa ìrèdí tí ọmọ tàbí kò í ṣe ọmọ kékeré nìkan a kàn ń sọ̀rọ̀ nípa àwọn ọ̀dọ́ jù ní bí àwọn ni wọ́n wà
tó tí wọ́n lè tètè àwọn ni wọ́n lè tètè involve in this kind of things we are talking about, this drug abuse problem. Àgbàlagbà náà kò yọ àgbàlagbà, kò yọ obìnrin, kò yọ adélébọ̀, kò yọ lọ́mọge, kò yọ ọ̀dọ́, kò yọ ọmọkùnrin, kò yọ àgbálẹ̀. Kò sẹ́ni tí ò lè wà involved in drug abuse. But a máa ń wà particular about the youths because of certain reasons. So gbogbo bá a ti máa ń sọ nǹkan many factors ló lè fa kí ọ̀dọ́ tó máa involve in drug abuse. Gẹ́gẹ́ bá a ti sọ ọ̀rẹ́ bíbárìn, tá a bá bá ẹni tí ò dáa rìn, ó lè ṣeéṣe kí ìwà tó hù kó influence ọ̀rẹ́ ẹ̀. Dẹ́nẹ́ agbègbè bí tí ọmọ bá gbé tàbí bí ó ṣe ń rí oògùn yẹn sí tàbí bad influence from elders or àwọn agbègbè ibẹ̀ ó lè fa economic hardship bí wàhálà bóyá ọmọ tí ò rí tọ́jú tí ò rí báwí náà lọ títí bóyá from broken homes gbogbo kan wọ̀nyẹn láti fẹ́nu bà ní ọ̀sẹ̀ tó kọjá kó lè wá. bẹ́ẹ̀ni. Nǹkan tí a fi ń mú àwọn schools àwọn ọ̀dọ́ ni pé a fẹ́ tètè gba ìtabárì tó ti ń ṣe tàbí tó ti wà involved ká tètè mọ bí a ṣe karamọ́ bí òbí ó ìgbésẹ̀ tí òbí ó tètè gbé tàbí tí school tó bá jẹ́ within the school ìgbésẹ̀ tí wọ́n lè tí àwọn teacher tán lè tètè gbé láti dẹ́kun irú kan báyẹn. But gbogbo àwọn factors wọ̀nyí tá a sọ most especially ọ̀rẹ́ tí ó ń kó tó ń bá rìn ló fà tí àwọn ọ̀dọ́ fi tètè máa ń lùgbà ògùn olóró tá à ń sọ wọn. So let me come to you, Officer Ifeoluwa, who is an assistant superintendent of narcotics this morning, and of course the PRO NDLEA State Command. Ẹ jẹ́ kí n fi àsìkò yìí náà kí n fi ṣe ìdánimọ̀ Officer Balogun Musa Adiola tí wọ́n jẹ́ DCN. Àwọn náà dẹ̀ ni Head Drug Demand Reduction Department NDLEA State Command. Àwọn náà lẹ̀ṣẹ̀ gbóhùn wọn tán ojú ni wọn kì í ṣe àìmọ̀ olóko. Tí a bá sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ olóko láàárọ̀ yìí ó ti máa túyé yín síwájú nítorí pé ó láwọn nǹkan tó yẹ pé àwọn èèyàn kì í ṣe láàrin ìgboro àárín oko nínú igbó náà ti máa ń ṣe nǹkan tó yẹ pé wọ́n ṣe gbé àjọ NDLEA kalẹ̀ náà nìyẹn. Now let me come to Officer Ife Fabiyi. We know that there are a lot of factors, just like he said, that can make young people to start to involve in drug abuse, youths. But are there particular roles that schools, is there a guideline for schools and school heads to be able to identify some of these factors early? And how can they identify some of these factors? Thank you so much, the anchor man, Mr. Deleke. Like my boss rightly said earlier, there are several things to look out for that are the predisposing factors to why young people, students, either from secondary school or even in primary school now, up to high institutions, are abusing substances. Many factors, just like what my boss mentioned earlier. And what roles are we expecting heads of schools or principals to play? Several roles. Number one, they are the custodian of these children in secondary schools. They are the ones that manage their affairs, at least from 8 a.m. to the time they leave school. So which means they are in full control of what goes on within the school jurisdiction. Number one, the environment. They need to make sure the environment is drug free. So if there are people, if they notice there are people who are engaging in these activities around the school premises, they are, what we expect them to do is to report to the office of the NDLEA. And we always tell them when we go out, their confidentiality is assured. Nobody is going to disclose the identity of the person that comes to report. So they can be rest assured that if they come forward to volunteer information to our office, nothing is going to happen to them. That is one. And number two, in some schools, they have drug-free clubs, which we call WADA Club, War Against Drug Abuse Club. Some schools already have this club established. We always encourage heads of school to make sure to put in place mechanism that will make
WADA clubs to be functional in their schools. If they have these clubs and they have members of their some of the students and members of staff as the members of the club, you find out that because they become the mouthpiece of NDLA and representative of NDLA in the school to help us escalate the message of no to drugs abuse in the school. And from time to time, they can serve as the intermediary between NDLA and the school to report any cases of substance abuse within the school. So if heads of school can put in place WADA club, drug-free clubs, it will greatly help in combating the menace amongst secondary school. And then forum, they should create forum for us to engage with the students and even parents. One early this year, we were at Woloko Secondary School, where at the invitation of the head of the school, she invited us to come and speak to the Parent and Teachers Association. When we got there and were mentioning some of the things that people are abusing, the parents were shocked to hear some of the things they were hearing. And at the end of the day, we exchanged numbers. Some parents came forward, okay, I'm facing these challenges with my children. And before you know, we were able to at least help some of the parents. So if they can create forum, like the PTA forum, or maybe orientation program for new students, and now I'm talking to high institution, heads of high institution, orientation program for new students, even secondary school students, if they can have orientation, which will be a sensitization program for us to educate them. So if heads of school can put in place some of this program, it will greatly help in combating substance abuse among secondary school students. tọ ẹ ṣeun gan ni mo wọ wípé ọfíìsì Adéọlá àwọn náà ní ohun tí wọ́n fẹ́ sọ nípa ẹ̀ ṣùgbọ́n níbi èmi náà ṣe máa béèrè ohun tí mo fẹ́ bi wọ́n lákòókò yìí ọfíìsì Ìfẹ́olúwa wọ́n ti mẹ́nu bà àwọn nǹkan níbí báyìí wípé control and custody agbègbè yín leléyìí iléèwé wa leléyìí àwa la mọ̀ tó yẹ pé àfààyè ìgbà láti ṣẹlẹ̀ níbi tí a wà yìí ọ̀nà báyìí láṣẹ discipline àwọn ọmọ tó yẹ pé wọn ò bá ṣe nǹkan tó yẹ kí wọ́n ṣe àbí wọ́n ń ṣe nǹkan tó yẹ pé kò bójúmu láàrin iléèwé ẹlẹ́kejì ni wípé láti rí i pé the environment is drug free tí à ń pè ní healthful school environment making the environment free of drug pé àwọn tó yẹ pé wọ́n ń ṣe nǹkan olóró lágbègbè yẹn ẹ rí i pé ẹ fẹjọ́ wọn sùn ẹ dẹ̀ kìlọ̀ fún wọn wípé iléèwé wa lélẹ́yìí o ẹ gbọ́dọ̀ wá bíbà yìí a nílò yín kí kán lé wọn jìnnà tẹ̀fẹ̀tẹ̀fẹ̀ tọ́ wọ́n tún mẹ́rin gba drug free club yẹn tí à ń pè ní WADA club ní àwọn iléèwé mo yìí mú béèrè bọ̀ lórí ẹ̀ wípé ṣé àwọn iléèwé wa lágbègbè yìí ṣé wọ́n ní drug free club ẹ jẹ́ kí n wá sí ọ̀dọ̀ ọ̀fíìsà Adéọlá. àwọn kọ̀ọ̀kan ní pẹ̀tẹ̀ problem tá a ní ni pé tá a bá ti lọ any school tá a inaugurate ẹ̀ ń bẹ̀ or tá a launch such a club kì í sí follow up but kì í sí consistency in managing the club. Problem tá a máa ní ni even in higher institution we have the same thing bóyá àwọn káàsùn pé wà ti establish ẹ̀sìn wọ́n ní president executives ó dà pé báwọn yẹn bá ti parí àwọn executive tó bá wà ń bẹ̀ continuity wọ́n máa ń sábà wọ́n máa ní problem. kí lè fa lórí wípé àjọ NDLEA lè ṣe nípa irú nǹkan bẹ́ẹ̀ yẹn. There is little we can do than after launching òun náà la fi ń rọ àwọn school authorities àwọn teachers most especially the counselor tó wà school yẹn tí wọ́n bá lè bá wa gbèsè gbòó kan náà ní owó gbọ́dọ̀ sí. torí mo fẹ́ béèrè wípé àwọn ètò wọ̀nyí kọ́ máa di pé àjọ NDLEA sọ wípé àtọ̀ kò sí pọ́nú mọ́tò wa ò tá a fi wá fún sensitization lọ́jọ́ tòní pé àwọn iléèwé sọ pé wọ́n nílò láti dá àjọ NDLEA WADA group ilẹ̀ sí iléèwé wọn ìgbésẹ̀ wo náà lè gbé náà ní pàápàá láti rí i pé NDLEA wọ́n wá fi WADA group ìyẹn ni drug free club wọ́n wá fi sọlẹ̀ sí iléèwé wọn ẹ tẹnumọ́ fún wa. nǹkan tá à ń ṣe ni pé tabari máa tó sponsor program tá à ń ṣe. ní Káyọ̀dé Adémọlẹ́kun foundation. ọlọ́jẹ̀ kọ́ máa yẹn máa rúkè sí israel lọ tabari ru wọn méjì mẹ́ta mẹ́rin lẹ́kìtì wọ́n ṣe nǹkan tí máa yẹn ń ṣe in fact the society will be okay. Just giving back to its community. Drug free. Zone tí wọ́n bá ti wọlé ń sìn within its area is from ìfẹ́ porúkọ ọdún ẹ̀ àwọn kọ̀ọ̀kan lè mọ̀ bóyá Èkìtì ní sáìdì ìlú wọn bá sáìdì yẹn nílùú ẹ̀ àwọn skul kan wà ń bẹ̀ nísìnyí tó yẹ pé ó ti wọ́ ọ́fíìsì wa lọ́dún ni because of this drug free club issue tó jẹ́ pé ànípẹ́ lọ́bẹ̀ ó fẹ́ dálẹ̀ ní skul kọ̀ọ̀kan tó dẹ̀ rẹ́dì àti sponsor àwọn nǹkan kan wọ̀nyẹn
So actually àyè sábà complain tí wọ́n bá pè wá within our limited resources kò sí school tí wọ́n ti sọ pé a fẹ́ ṣe tá à ní lọ́bẹ̀. It's not it's our duty but gẹ́gẹ́ bá a ṣe máa ń sọ NDLEA nìkan ò lè dá ṣe. They are our principals, our stakeholders, the teachers, the students themselves. So tí wọ́n bá dá ogbó kí nílẹ̀ láì jẹ́ pé bóyá much sponsorship náà wọ́n lè ṣe tó jẹ́ pé wọ́n máa within the school wọ́n organize the drug free day club tó jẹ́ pé wọ́n bá pè wá á lọ fún wọn ní orientation á bá wọn sọ̀rọ̀ at least that's why gbogbo tá a bá lọ ká lọ pẹ̀lú red jacket wa tàbí ká lọ pẹ̀lú uniform wọ́n bá tún rí wa ń bẹ̀ wọ́n á mọ̀ pé yes NDLEA is here and we are really involved. But kan tí a fẹ́ rọ àwọn school authority láti ṣe ni pé kàn bá make sure pé àwọn club yẹn tí wọ́n bá dálẹ̀ kò kú wọ́n bá wa jí tí wọ́n bá wá àwọn teachers tó jẹ́ pé wọ́n bá manage àwọn students yẹn tó jẹ́ pé wọ́n á yẹ secretary within themselves every weekend. Ìgbà kan wà ní school láyé john tó jẹ́ pé wọ́n máa ń mi ní sọ pé party gbà yẹn wọ́n máa ń ṣe school bí school day àwọn school day wọ́n á ṣe irú Yorùbá day kìnnìkan cultural day variety day náà máa ń pè é nígbà táwọn nílé ìwé àwọn náà lè ṣe drug free day gbà ṣe máa ṣe ní United Nations ń ṣe àwọn ṣe June 26 àwọn ṣe drug free day wọ́n lè ṣe school irú end of the year party tí wọ́n sọ yẹn they can invite us we can come and talk to students irú àwọn students wọ́n ṣe wọlé ńsìn school can invite us. It's not necessarily pé gbogbo gbà wọn náà la máa kọ lẹ́tà sí school àfẹ́ wá sí kọ́báyì àfẹ́ wá báyìí the school can invite us láti wá ṣe gẹ́gẹ́ bí a ṣe máa sọ school it's not only you go through the school and collect the certificate gbogbo certificate àgbàgbà náà ní ìsìn náà society sorry to say this di gbogbo decadence wọ̀nyí tí yẹn bá gba sàtí tí ò sí moral decadence tí gbogbo àwùjọ ṣe sàtí náà kò fẹ́ máa wúlò mọ́ ọmọ tó graduate mo ti rí first class tó jẹ́ pé he was involved in drug ẹ̀ wo tí bàbá yẹn ná lé lórí ó ní first class at the end of the day the boy is not useful to himself and the parents bàbá ẹ̀ tún bá wá sẹ́gan kọ́nà òfurufú yìí pé bóyá àtàsírí àkànfí sọ̀rọ̀ lórí ètò ní bóyá àbáyẹn gbọ́ mo ṣe ń sọ ní sí bàbá ẹ̀ tún ṣe ó tún bá wá sẹ́ iṣẹ́ tán tún bá wá náà ó bá ti dín rọ̀lẹ́ báyìí ibi drug nílò so kí bàbá ẹ̀ tó wà forced to come and report the boy so ẹ jẹ́ ká múra kínní báwọn mo ṣe ní involve in drug ká ó ṣe pé academic only so àárọ̀ àwọn school àwọn kọ̀ọ̀kan gbìyànjú bẹ̀ there are some schools tó yẹ pé àti establish kínní bẹ̀ kò lójú tó. ṣọlá àwọn iléèwé tó yẹ pé ẹ ti lọ pé ẹ fẹ́ dá drug free club yìí lẹ̀ tí wọ́n fún yín láǹfààní àbí wọ́n fún yín láàyè. no kò sí problem tí mo identify náà ni continuity àti how to manage the club ẹ̀kọ́ wa bá ti lọ àwọn wà lọ́fíìsì wa gbogbo tó kù àti kò fún school authority. ìyẹn ni wípé tí ó bá yé mi dáadáa ní nǹkan tẹ́ ẹ̀ ń sọ ni pé drug free club kì í ṣe wípé àwọn àjọ NDLEA ni ó máa lọbẹ̀ ní gbogbo ìgbà láti lọ máa dá wọn lẹ́kọ̀ọ́ ṣùgbọ́n ó yẹ kí àjọ NDLEA náà máa lọbẹ̀ náà lóòrèkóòrè láti máa rí wípé àwọn iléèwé tó wà lórí rẹ́gísítà wa yìí lórí drug free club yìí àwa náà bẹ̀rẹ̀ sí ní mójútó wọn pé bóyá lẹ́ẹ̀kan lóṣù àbí lẹ́ẹ̀mejì lóṣù pé àbóòdì ṣé did you do your activities at the drug free club àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ́mọ pé àálà àǹfààní láti tẹnumọ́ lọ́jọ́ iwájú ẹ bá mi dáhùn sí ìbéèrè tí wọ́n fún mi. the schools are many mélòó la fẹ́ lọ àfi tá a bá rí pé bóyá ní program ọ̀ tí wọ́n ń pè wá pé drug free club wa ti wà òkè òkè ní ẹ fẹ́ ká sí tí wọ́n bá pè wá we go. I don't understand what I say wọ́n gbọ́dọ̀ establish well established kò sí activities in school kan wà ní sí Ìgèdè or something like that there was a time tí drug free club ṣe but at the end of the day àtúngbọ́ mo ti gbàgbé orúkọ school yẹn bí Èdè Èkìtì náà fi pé school yẹn so ìgbà kan wà tí a lọ launch drug free club níbẹ̀ but up till now we have not been called to come and do anything there. So àkànlé dédé lọ school ká ní drug free club ọdún àtúnwò strategy tá a lè lò náà but schools are too many. ẹ jábẹ̀rẹ̀ lọ́wọ́ àwọn ará ilé pé ọ̀nà wo lẹ rò pé a lè gbégbà láti rí i pé drug free club yìí àfisọlẹ̀ sáwọn iléèwé dáadáa káàkiri ìpínlẹ̀ Èkìtì bóyá gan láwọn ilé ìjọsìn tó yẹ pé àwọn ọmọ gan tó yẹ pé wọ́n jẹ́ drug free club members nílé ìwé wọn wá ní àǹfààní láti máa sọ wípé tọ̀ kábà náà wá dá àwọn òbí wa lẹ́kọ̀ọ́ nípa ohun tí a ti mọ̀ nípa gbígbógun ti ògùn olóró kí ni ìdáhùn àti àfikún tí ẹ fẹ́ ṣe sórí ètò wa láàárọ̀ ìyẹn NDLEA WADA half hour ẹ má gbàgbé pé we are live on Facebook at Midas Radio 905 ẹ ní àǹfààní láti pè wá láti sọ èròǹgbà yín lórí ohun tí a mú wá lórí ètò ìyẹn ni wípé role of school owners
roles of principals and heads of school in curbing drug abuse and the need for drug-free clubs in school. 0915 0905905. 0915 0905905 tàbí 0704 100 1905 ní nọ́mbà tí ẹ ní àǹfààní láti pè sí. Ṣé àwọn ọmọ yín ti dé láti iléèwé tí wọ́n sọ fún yín wípé tọ́ níléèwé wa o wọ́n ti wá ṣe drug free club ń bẹ̀? Àbí ẹ̀yin náà ti gbọ́ nípa drug free club àbí drug free society níléèwé àwọn ọmọ yín? Ẹ pè wá ẹ jẹ́ kí a mọ bó ṣe rí lọ́dọ̀ yín láàárọ̀ yìí. 0915 0905905. Ẹ jẹ́ kí a sáré ṣe àtẹnumọ́ ohun tí a ti mẹ́nubà láàárọ̀ yìí. Àwọn tó yẹ kó wọ́n ṣojú àjọ NDLEA wá sórí ètò láàárọ̀ yìí lórí ètò NDLEA Wada Half Hour tí àjọ Káyọ̀dé Adamalakun Foundation tí wọ́n kó kalẹ̀ láti máa mú wá sí etí ìgbọ̀n yín. Wọ́n ti mẹ́nubà ojúṣe àwọn adarí iléèwé, school principals àti head teachers àti àwọn proprietor gan nípa àká wípé alákọ̀ọ́kọ́ ni wípé control and custody. Ẹ bá wa tẹnumọ́ lẹ́ẹ̀kan sí tí a sì máa mẹ́nubà àwọn kìnìyẹn láàrin 30 seconds. Ẹ bá wa mẹ́nubà control and custody. ẹ ṣe lótú lẹ́yìn ilé ni àwọn òbí ni the first teacher àbí to me the second teacher that teach children morals education and everything is the school. So torí tọ́wọ́n bá ti pé ọdún mẹ́fà òbí ni ó kọ́ títí di ọdún mẹ́fà yẹn òbí a mọ̀ pé àdó náà kò tọ́dún mẹ́fà mọ́ sí ọmọ mi ọdún mẹ́ta wọ́n pè kan ní creche àwọn ọmọ creche ok tí wọ́n á lọ bẹ̀ tí wọ́n á máa wọn lọ jẹ́lósinmi tí Yorùbá ń pè ní jẹ́lósinmi so alóríṣiríṣi ètò fún wọn níbẹ̀ náà a ti pé àwọn tíṣà náà wọ́n ti tún wà involved training of child or 30 seconds mo fún yín o ẹ ti lo 30 seconds. So from there àwọn ọmọ bọ̀ síléèwé tọ́wọ́n bá sì ti kúrò nílé á wà níléèwé láti bí gẹ́gẹ́ bí ọ́fíìsà mi ti sọ aago mẹ́jọ di bóyá ìrọ̀lẹ́ àmì ìtúnṣe lẹ́sìn ìdágo mẹ́fà gan so they are the custodian of àwọn ọmọ wọ̀nyẹn. So ẹ jẹ́ kí n wá sí ọ̀dọ̀ ọ̀fíìsà Fábíyì making the environment drug free kí ni ohun tí ẹ mẹ́nubà nípa ẹ̀ lálákọ̀ọ́kọ́ ẹ bá wa tẹnumọ́ lẹ́ẹ̀kan sí. Like I said earlier, the heads of school, the principal, they are the custodian. They are the one that is in charge of their environment. They should take full charge of their environment. We are expecting them to make sure that there is no drug-related activities that are carried out within and outside the school premises. At least if you are made the head of an organization, if they are selling it outside of your school environment, it is your responsibility to report to NDLEA or other security agencies so that action can be taken against those people. That is one. And then another thing, within the school environment, those people that are coming in to sell things to the students, the vendors, either food vendors or people that are coming to sell snacks, make sure they are not bringing in contraband. So that's another thing we expect the heads of school to do for us. Torí láìpẹ́ ní àwọn ìlú kan káàkiri orílẹ̀-èdè a gbọ́ wípé wọ́n ń ta àwọn kéèkì kan tó yẹ pé wọ́n fi that are laced with substances. with cannabis. Exactly. biscuits. Some people are bringing in squishes, zobo that is mixed with illicit substances, and before you know it, the children will take these things, and some of them will run mad. Some people will develop all sorts of health problems. So we expect the teachers and the head of schools to take charge. Ẹ jẹ́ kí n wá sí ọ̀dọ̀ Officer Adeola padà. Creating of drug-free club, Wada club iléèwé ẹ ti mẹ́nubà n fẹ́ kí ẹ bá wa ṣe àfikún yín láàrin 30 seconds lẹ́ẹ̀kan sí. ẹ ṣe olóṣù àtúnrọ àwọn teachers wa àti school authority, let me say school authority, principals kí wọ́n bá wà involved, they are all stakeholders. They can make sure pé anywhere tá a bá ti launch drug free club yẹn torí àná là á kọ́kọ́ fọ́ọ̀mù ẹ̀ kó tó di pé wọ́n á pè wá á lọ launch ẹ̀ kí wọ́n bá fojú sí dáadáa pé continuity, there is continuity in drugs different kind of jẹ́ kí activities wọn kó mọ̀ wá from time to time. We are not saying we should give us money or anything. That can organize it within the students. Àwa. Tọ́ ẹ ṣeun àwa fún ọ ní ìdánilẹ́kọ̀ọ́ mẹ́. ẹ ṣeun gan ni àwọn àlejò wa láàárọ̀ ẹ̀ ní Officer Balogun Musa Adeola tí wọ́n jẹ́ DCN àti Officer Fábíyì Ifeoluwa tí wọ́n jẹ́ Assistant Superintendent of Narcotics láti NDLEA State Command. Ètò tí ẹ ṣe gbọ́ tán ni ètò NDLEA Wada Half Hour láti iléeṣẹ́ NDLEA State Command ṣe wípé iléeṣẹ́ Káyọ̀dé Adamalekun Foundation tí wọ́n kó wọlé lórí. Orúkọ tèmi ni Olúwaṣẹ́gun Adeleke tí ọ̀sẹ̀ tó ń bọ̀ tí a ó máa pàdé ní aago 11:00 mo ní pé ẹ jẹ́ á yàgò
fún lílò rírà àti lílo oògùn lọ́nà àìtọ́. Ó dàbọ̀. egbògi olóró